Edohia wabedene. Edohia wabedene o. Edoni ro wa ke edoni risi. Edi wa ebo. Edi wa gbe. Eteni pe eteni ku wa ya bedene o. Wa bo wi ave kinu wa ye, wa ba va kinu wa ye, wa bo ta wa ye. Wa bo kia o. Iyogo wa ya vere o. Ado toredu. Osege ibota. Ege ibota ogedu e na ki o. Ege ibota ogedu e na ki o. Wahia laro o. Every time magba mo yo muhi. Iha kan ese mabo. Otemege o sayame ese wi obo kan o pe nu resi. Ko yo gisa bi epen. Obi zo mo nu zebu. Ko yo Obede mange Andrea Amato. Obota o Andrea Amato. Obota o. Obede manage Tiosa TV. Tiosa TV obokan o. Obokan o Andrea Amato oye oloke. No o. Koyo wabokan o. Ibota redo aye na o. Mayasi koko da sun o. Jessica Edaho obokan o. Koyo again here Josa na ya sun o. Nanya wa sa do bo awa. Ewu na we mare ewu na bo do so pon ogwo ya kun. Ki wi na sosi, ki wi na bo, ki wi na gbe, ki wi na ayoba ogwo ya kun sa do bo no godwa. Wo nya ya. Wa ke sun we ave we gbe bude. Even mauna sa do bo no godwa even on fi agbedi ma. Ore dodon. Ni won go azedo, magwa agmedo, magwa ayegbetado, magba aware oredo, magba awe no maredo. Evi no manyo no mai mamure o salba no godwa. La no rai ho oredo wan ya fe na dege we eti magwa wa soan, eti magwa wa kon, eti magwa wa takpen. Na do ya ton mu na do ya fun ma ye. La ho ti ebe won ji ba wa me. Do ri won ji ba wa rion. No mba se ga ke doba. No mase mamuda yi no mase ora su mabo na do tom na we ma we tom na we ma we ma na be aheme do we ya fefefe la o ye bo we magwalo salobo abi na ma ki abi ye ma gi abi e na u na no ga ye ya abi gba ma ke ba ru ma ni na u na no ga ye ya baba gi ma we me gbe ba o go do anu ge se gbe ma we de na da e di Jesus Christ no nya ma he said wa ya we he said Obokian o idada akidime. Obokian. Waya bokian o. Wati ebo bere o. Ewana rija gbe anu e neke kan ere ba. Wati ebo bere o ibota oredo e aye na. Ege ibota oredo e aye na o. Ege ibota. Ogima na fi o. Ogimado gbebu. Ogimado gbobobo. Ogimado gbewe. Ogo get bogo nyeme no na gui na men na isu ha banga tv no de ai geyo David na de ro ba to be ma gwalo mla de ai do tare ai do geyo agui wa na o ogo ba mi o yi ba mi okay ko ke o ebi na du e da ka we do be no o ge na lugan kiri okay, na lugan kiri. Give na uwe na. Udege. Edo vocabularies and their meanings. Edo vocabularies and their meanings. What does vocabulary mean? Vocabulary means words, the words that we use. Vocabulary in Edo, the words that we use in Edo and their meanings. Whether they be verb or noun or pronoun or adjective. Udege. Who did one when I was on what make it down? I tell and no make it down. Yeah, no. What will po boy Edo vocabularies? Well now. Even a dogbe.
nedogwa evenedogbe evenedogwa evenmagwa la dia onu ata na. It is important for us to know Edo vocabularies. Otherwise, we cannot write Edo. We cannot read Edo. You understand me? You agree with me? Okay. So, we need to know Edo vocabularies. The words that Edo use. And the words that they speak. Kebe, Evina ye aka. Evina Edo guan. Kebe, Evina ye in aka. Edo words and Edo meanings. Yeah, you or the wawa. Wa mwegbea. Wa mwegbea. Ya nota. Mu get the one and you found. Pa. Egbere fun apa yeye. Wa mwegbea. Gege o. Gege gbon o. Gege gbon o. O gege gbon o. Edo vocabulary. We Edo atie. Iku. Kebe ogogo na ku gogo be ukpora agba bedo atie iku kebe ogogo na ku gogo be ukpora agba bedo atie ove eyan pa kan do tie eyan pa e o ka o eyan pa ne do tie iku na ku ogogo na gogo ukpora agba. Going, okay, going, okay, going, okay. Ade gbogbo gege o. Wa to aboyo, wa to aboyo. Okay. Going, okay. Gone. Thank you. Otaomu. Evna dotie ikunaku kebe ogogo na gogo bupo agba o emi ukpo matie ogo mi ukpo buto ogeda ikuna iku wege ni ogogo na igogo wege ni o emi ukpo ami o okay Osawa o owo ise lo gbe e o ma gbe Jessica idaho emi upo gbe wa gbe so wa Andrea Mato ise lo gbe e o ma gbe Etiosa TV emi upo eri ona gbe Jessica idaho na ewe emi upo igba bagun emi upo gbe o Akidime ugie idada ugie emi ukpo atie ogogo na gogo ekudaku opu agba emi ukpo opo de buwa obe de gbedo iselo gbedu wateni o ede na o tem na yiselo gbe ka o ya gwa to keke iselo gbe ma ya watani na ya ka ekelo kidi obe de o edo wala re o Edo walare o wale aribai taubu de ugie nedo yamue upo se ufome de ugie nedo yamue upo se ufome ugie ni bedati ugie nedo yamu upo se ufome oveni Ènìyàn pa kan wa no e to ka ro pa le ga ènìyàn pa ba gwa lo ugie na do na ya mu po su fo me awufo na gba o going oko going okan o emani okan going na mu posu fo man going gone ani ye ba ka gbe mi ani ke ba gbe mi ropa ya ado e na o gbe mi ogba ma gbo we gbon
Goyo, even though Uge do na yamu posu fome. Oh, igwe. Do na yamu posu fome. Igwe dem you put baden. But do ka o. Ke ba pa o ya bungbo. Wa mu ya bungbo ya pogbon. Ari mi o gare o. Ari mi Andre Amato Igwe Ogbe. Jessica Idaho Igwe Ogbe. Akidi me we wa pobo yo kan. Etiosa TV Upogbon o gbangba. Akidi me Igwe Ogbe. Mata don lo wan yi we bi ni yen mata apa ti dega o Upogbon Upogbon. Etiosa TV Igwe Ogbe. Roland ọba wọn yìí Igwe Ogbe ìjọba náà owó ẹgbẹ màmá gbẹmí rẹ pààyàn náà o Igwe náà o Igwe ẹẹdọ ya mú nkóso fún mi a máa ń dún Igwe náà àmú gbọgbọn àmú gbẹdọ ó yà yín gbọgbó tọ yà mú gbọgbọn àkọ́bọdẹ gbúwá ọbẹ yìí dé o. Awe yedo awe Igwe na weki o. Igwe na weki o. Igwe na weki o. Odo. Ben ihuana fo. Ihuana wa we don ben fo. Ben ihuana fo. Gayo. Aye wa go Aye wa go o. Igwe o. Igwe wenye o. Igwe o. Worima. Aye wa go Aye wa go o. Igwe o. Igwe wenye o. Igwe o. Borema aye wa go Aye wa go Wogireba. Oh! Edo. Amen. Awe wa go aye wa go o. Igwe o. Igwe wanya o. Igwe o. David do muyema, David do taima. Aye wa go Aye wa go Oh! Yawo. Aye wa go Aye wa go o. Igwe o. Igwe wanya o. Igwe o. Saya we obota o obokan o koyo. Oba won ye koyo o obokan o. Okay, one pe ma bokan o koyo. Boire ma ko going abami ogbon. Aye wa go ba boire ba. Going okay o. Ebi do ma e jama. Yo, ariyan e ba e ni wa ni tota. Eji oni yare wa ni tota. Ariyan e no re ba aye wa go Aye wa go boire ba. Tamia ni agbon. Mokun yata mi aduwe we tamia. Aye wa go Aye wa go o. Igwe wanya o. Igwe o. Awe boa. Amami e bi do no o. Going. Okay o. Going. Yeah. Gone. No. Atawu.
aye okpague aye ogogue emi okpa ogo do ya si won ayokpague o aye ogogue o igwe awanya o igwe okpa kebugo oriwa okpa kebugo ari mi oyin osayawe ewe oriwa aye ewe egwe ani ewe ba igwe ne ewe edan so wa yi ewe oriwa aye ewe egwe ayokpague aye ogogue obege okubona do all right oye do ugie na weki o ugie ewe na do gwan ma we na vocabularies ewe na do gwan ewe na do yagwan vocabularies oye do ugie na do ya die eho oye ugie wa ugie na do ya die eho oye ugie wa ugie bi no na do ya ri eho ugie bi na do ya ri eho ugie no ugie na do ya ri eho wa wi ya ri eho baba no ko wi ya ri eho ka gba wi ya ri eho egede de ari egwedio na ya wa ari eho ugie no ni kin going going okay edo wa hiyo boyo edo okay going gone na gbegbe ko ibi edo ma iri yobori akoroy ugie na ari eho akoroy age gbugbo fune aro fune adori eho ugie akoroy awewe idun awewe bo egbe idun kebebo ugie akoroy ona do ari eho egene de mate mani bi ka ba orita adori eho eho ebi ka so ya ye mi gbale eho ari mi oyin o ami o moro kota sa ya wo we moro ya ewo moro ni ijangbun o ya ewo akoro no emi ya fe aroi akoi roi Andrea Mato emuro o ya ewo emuro rinusu o emuro pa akoro emi na koi nyana gwa akpon aroi ni oja koro rulande oba won yi ugie muro o ya ewo ma ko bodu wa no ti muro wa be on ba ban gbafo koyo blessing ayewe eho makana eho gana yari eho de na tugeni ba oni akoro gemuro emoro mo gie akoro e mo gie ugi oge muro no age akoro no ogi akoro akoko ukeni yuto iyan ke ya fe akọ awe roi age konana irone genari muro ni ono ariho ariho bege ya edo pa won o bobo na do okay abedo agege don wa mo gere agbe wa mo gere ya o
gege no aribai edo wari yo bonia o eni wa ni ro wa no ki ma wari yo bonia ewi nairu we ebo atie wa ewi nairu we ebo atie wa bodan ki ewi nairu we ebo bai che àwọn bí ẹgbẹ́ wọ ẹgbẹ́ àìdùn èmi náà wẹ̀ bò èmi náà tí wẹ̀ ẹgbẹ́ bá tí èmi ni gẹ́gẹ́ èmi náà wẹ̀ bò àti wá gẹ́gẹ́ o going ọ̀kẹ́ o going ọ̀kẹ́ o going gone. Oko baba igbegbe be ni waka mo igbere nde wo ye bo nbo kina ago yo awa emi na yu webo ati awa emi na yu wegbe ati awa ayi mi oyin agbe Andra Mato awa ogbe ya won ogbe o won pe ma emi awa okay ogbe wọ́n ẹ̀gbọ́n ma wọ́n èrí ẹ̀rẹ́ ni that word is incorrect èrí gẹ̀rí wọ́n ẹ̀gbọ́n ma dẹ́gẹ̀ yà èrí yìí ni èrí it's not VB it is MW èrí náà yíwọ́ ní èrí àwà ọgbẹ́ ayédèbàyè. Lórí àdọ́bà wọn yìí wá pò bọ́yọ̀ mọ́tà ìdádọ́lọ́wọ́ yìí àwà ọ̀gbẹ́ blessing ayẹ èmi àwà ọ̀gbẹ́ ayẹ táwọn mú rẹ̀ èmi ìní èbí ẹ̀bí ni wàá gbọ́n ní èbí ọ́ní ẹ̀dọ́ èbí àwà èmi àwà èbí ẹ wà pàmì gbọ́n wèrè ọ̀bẹ èmi ọ̀bí yọ̀bẹ èbí but èbí there's something like èbí MW okay ẹtí ó sa tv àwọ̀ àgbẹ̀ lórí àǹdà báwọn yìí àwọ̀ àgbẹ̀ lórí àǹdà báwọn yìí èmi àwọ̀ àgbẹ̀ ooo èmi náà wú ọ̀nì àwọ̀ ẹ̀wẹ̀ ẹ̀bọ ni àwẹ̀ ẹ̀gbẹ́ ni àwẹ̀ ẹ̀wẹ̀ ni ọ̀nì àwọ̀ òpòbóyọ̀ àwọ̀ màá wá wà o ìṣe ọmọ èdè o ẹ̀dọ́ vocabularies ẹ̀mí náà dùn kún wa ẹ̀ máa ń wẹ̀ náà bẹ́ẹ̀ o àrògàrú ọ̀nì ọ̀ẹ́ àròní wà àrògàrú ọ̀nì ọ̀ẹ́ àròní wà báwo dẹ̀ wẹ̀ àrònọ́rú bọ́ ìwò ẹ̀ àrògàrú ọ̀nì ọ̀ẹ́ àròní wà báwo dẹ̀ ìwò ẹ̀ gẹ́gẹ́ o àrògàrú ọ̀nì àròní wà nene going ọ̀kẹ́ o going ọ̀kẹ́ o going ọ̀kẹ́ o going àrògàrú ọ̀nì àròní going gone àrògàrú ọ̀nì àròní fúozú ọ̀fúozú àrònàrú ọ̀nì àròní fúozú. Don't vocabulary no don't do anything. I mean Andra Mato edege okay edege uwe ita mi ma we no ye ani afozu okay won egbema
Ogwe. Oni a oni gwe. Gwe honugban. Gi u eri e. Ewe honugban. Gwe. Gi u eri e. Oni gwe. Oni we honugban ohun epema. Gwe. Oni honugban. Gi u eri e gwe. Gwe o ba gba o. Any a oni gwe, oni a oni fuzu. Mata e don't tell me. Edege okay. I would edege oni fuzu. Etiosa oni riowa Akidime fuzu, yes. I only fuzu. Okay. Etiosa where do you wa ben what I only you wa I only you wa okay. I only you wa fuzu. That's a serious Edo vocabulary. Fuzu. What do? Hey. What do? Get Eva Agualona, Eva. Two vocabularies, two words. Go. Eri Nagilo Amufie wa. Rana Ayaka either this or this. Eri Nagilo Amufie wa. Emi na yilo amofie wa or wa. Emi na yilo amofie devinoki or devinoki. Emi na yilo na ima amofie denami or amofie denami. Boy ki na amofie. Going Gẹ́gẹ́ o, èmi náà rí lò ó, amúfíè. Bàá kà náà, èmi náà rí lò. Dídọ̀ náà yé náà. Àbí ìdọ̀ náà yé náà. Dá rí lò ẹ̀, amúfíè bọ́kí. Amúfíè. Going, okay, What the agbọ́n, whether you know it or not, write it quickly. Hello? Who are about gẹ́gẹ́ gbọ́n? Yagbon well. Yagbon. Going. Going again. Gone. What's the one answer going? It's a question for you. What's the one answer going? Oh, I'm wama. I'm I give my in my royo. In my yawe. My yawe. I do. Going gone, terrible. Emi va arriba, mofie, nenemi or denemi. Okengwa. Dere, okengwa. Ama mofia, okengwa, mofie. Asimezi. Ama mofia okengwa, mofia asimezi. Evidently, I low, I'm mofia okengwa. Et non, baby temps, non, il va couler, à mon fils, si mezi. Voilà, on est dos. J'arrive à nommer, moi, maman. Otiku. Otiku. Ok, mon bao, et non, mon bao est web. On arrive on arrive non, man, ebi na ilo we ni keke yi we na bata yi we na ugede na yi amufi asimezi amufi okengwa ugbo so ami aran odo lo ya de boya mo ladian oge no okay we gbe ma wa mufu ebi lo ba galo o wa bu
What I know, Abufwa. Andre Amato, Utiku, okay. Don't tell me, Utiku, okay. Andre Amato, we ya, Abufia. Whoever we are, me ya. Akini me, owe, Abufi Utiku, aoha. Ika kedan galo Abufi Utiku. Where be Utiku na muka kedan. Bàtà náà gà lọ amófi òtúkù àwòhá èyí ọmọ náà àwò amófi ọ̀kẹ́ńkwá amófi àsíméjì wá àwọn àgẹ̀yọ ò ẹ̀dọ̀lúwẹ̀dọ̀ mọ́mí ẹ̀ wá kókẹ́ wá ṣe kókó bọ́nẹ̀dọ̀ ọ̀kẹ́ńkwá àsíméjì ọ̀yà máa ọmọ èdè o. Ọbẹ̀ èdè o bí ọ̀dà àfihàn yẹn gbé àmì ọ̀nà máa náà o ẹni ẹgbàgbọ́ lọ́wọ́ ẹni wọn nù ẹni náà. Lásùwé ìhùn ná ẹni wọn náà sọ ẹ̀. Àgbà o. Oseriye Aragba o Oseriye Egbera tete o Ọ̀rá kìí kan Aradúpọ̀ òpọ̀nsọ̀ o Oseriye Oseriye Aragba o Oseriye Aragba o Oseriye Aradúpọ̀ òpọ̀nsọ̀ Aragba o Oseriye. Yeah, man. I see one now. Sir Dr. Victor Wafo. Sir Dr. Victor Wafo. But yeah, what that was. Every no year we will. But the man be. Madame do 10 do mu. Ye wana so. I do 10 do mu. We egyon akbe. Agbo Oseriye. Agbo Oseriye. Egbena tete o. Rakiye kan. Aradúpọ̀ òpọ̀nsọ̀ o. Oseriye o. Wàrà Oseriye o. Oseriye. Ẹ̀yà máa Victor Wafo. Dr. Victor Wafo. Àlàyé mi ọ̀yẹ́. Wọ́n pẹ̀ máa Victor Wafo gbẹ́. Akíndìmẹ̀ Victor Wafo gbẹ́. Ọmọlágbọ̀n Victor Wafo gbẹ́. Andrea Mato Victor Wafo gbẹ́. Ìnáwó lọ́wọ́ yìí Victor Wafo gbẹ́. Ẹ̀bùn ọ̀pá Emmanuel. Patrick Egwasa ẹ̀yàn sọ Victor Wafo sọ ẹ̀. Victor Wafo sí wọn ni. Victor Wafo ọ̀sí wọn òrùnà ọ̀pẹ́gíọ́n àyàtúntà. Bí wọ́n yà sí wọn ẹ̀bùn orí ṣàfihàn náà wà lóhùn ẹ̀dọ́. Ibi ìgbò yàn kí o, Hausa yàn kí o. Yà á sẹ́ Ghana, yà á sẹ́ America, yà á sẹ́ Canada, yà á sẹ́ Spain. Ẹ̀bùn yà wá Victor Wafo. Yà á sẹ́ UK. Kúndà ọ̀wágbó sí wọn. Ọ̀wá wé wọn rú. Ọ̀wá gbọ́ pẹ̀gàn. Ẹ̀yin náà yé ewé wo
He said, we have one for 1 minute. Let's observe 1 minute of silence for Victor Wafo. Victor Wafo, the legend, the icon of Edo music for a very long time. He has departed into the eternal rest. May his soul rest in perfect peace. Amen. Tu m'as vu ton waifu. Non pas guion sur moi, Nedo. Already I won. Salabandi of yon ye enyo fun egbo. He said. Already o, my fool. Gegeo. Hey. Devi ha ne doyale ebae be ere. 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 Owo eva eha going. Devi ha ne doyale ebae be ere. Na vie ba yi aile aka. Devi ha oguga. Ne doyale ebae be ere. 1, 2, 3. Eha going. Who are here? Going. Okay, going. Gone. Tell me. Ege. Uwawa. Ake. Owe anonwa wedin wa alebaye. Wegenede. Umienta maya we. Ege. Uwawa. Kiwaki. Mi hani alebaye. Aimyoin. Rita na bulele. Obo kin about si. Uwawa. Ugbe. Iná tó lọ́wọ́ yìí wàwà gbẹ́yìn gbọ́pàwọ́ àkíndìmẹ̀ wàwà gbọ́pàwọ́ ìgàgá ayé ìgàgá alẹ́bà ẹ̀ ẹ̀mí náà fi ẹ̀ yíyá ilẹ̀ àkà ok òun ẹ̀gbẹ́ máa ekú yẹ ọ̀màgbẹ́ wàwà gbẹ́yìn ẹ̀kú yẹ alẹ́bà ẹ̀ náà fi ẹ̀ yíyá ilẹ̀ màtá iná tó lọ́wọ́ yìí ẹ̀gẹ́ gbẹ́yìn gbẹ́ o fẹ́dẹ̀ ọmọ àgbọ̀n wàwà gbẹ́yìn ìhàn ẹgẹ gbẹbàwọ wàwà kẹrẹgẹ ìhàn ẹta kùẹrẹ yẹ ìbà ìnàlẹ akùẹrẹ yẹ ẹgẹ ẹbọpá wàwà kẹrẹgẹ gbẹ o yọ lùtà àkè ẹwọn tàdùn àkè ọwọ ní mú àkèké náà ẹhọ dẹ ọwọ yẹn mú àkèké ọwọ yẹn hẹn yà fi nyà yàkè bá ẹhọ dẹ ẹdí ọ̀nà ọwọ́ àké Ghana ya ọwọ́ àké ni máa ewúre ẹdí ọ̀nà àké ni máa ewúre èmi náà ti jà yìí ní ọ̀nà àké ọ̀kan náà gé o ọ̀kan náà wọ̀wà àké ẹ̀yà fún rita nàbẹ̀lẹ̀ ẹgẹ́ lọ́wọ́ àké o àpòbọ́yọ̀ o ìyá máa rẹ́dùn náà o. Ọ̀rẹ́ èdè o ọ̀nà àdìyẹ gbé o ọ̀nà àhíá wà yẹn ọ̀nà ibi ẹ̀dùn náà gèlè wà yẹn tó ọ̀nà àhíá wà yà. Jọ ìlú ta wẹ́sì o wà ní irú mi
one room wesu baba owetu wa to sabuero afian gbe efe igo egbe bologo the say oya we say all right wesu godona o ye owo eva eha ena ebi na wagwala ona ene Wende anyame wa be odukun wende anyame wa we odukun eria ọma be wa we oto eria enye be wa oto wende anyame wa we odukun eria ọma be wa we oto eria enye be wa we oto Vaja me uwo duku boma be uwo to benya be uwo to ote de kopa ehe be wa beze ma yiri agbon yo ehe be wa beze anya me no ya wo ni mi bo duku erio ọmọ be ya wo ni mi to erio enye be ya wo ni mi to erio ehe be ya wo ni mi beze anya me wo ni mi duku erio ba be wo ni mi to erio enye be wo ni mi to going gone. Tell everybody. When I am a ting, go ting, ini, or ting have a ting of do. Edio, or my way, here, or be here, or here, or be rule, et me variant, who here, que rule, voto. Eria enyebe yo voto voto come why argument here don't write the whole sentence just give the words only I'm ready the argument the whole sentence when I am a tea woduku eria ema be kiam voto eria ema be rule voto eria enyebe yo voto tiens roule yo ayon woo ina da na yi ayam ewu ati body ti magwalewo okay ayam ti oduku won pe ma ayam gwalo iba ba pe amato ti exactly amato be da yam ti gbe eri awa be kian gbe amato gbe no ka be kian eri eyan be kin won gbe yan ro gbe ti we gbe kian amato baba ina da wa yi ti ogbopa wo o ma agbon ayam ti gbe eri awa be yo we kian kian yo we kian okay we gbo pa wo oniva nu pogi a eri eyan be kon kon eta yan kon we kon buto yo buto ire ba mata e don do la yi kian ogopia eri ba be kian buto ye gboni gbo pa wo usaze akidime o think ya oduku o think yo ba we kian yes eye nye be yo
Oh, yo, little to where yo, little. Yo, don't know where yo. Gay, I can't remember that. Yo, well, yo, little to. Yo, muto. Yo, no. Yo, can to. How you doing? Walk anya me tin okay o tin odukun eri o ma be kian good ya ma be kian no ke eri be yen o yen yo o gbe bawo okay who e ma oh we get we to be on to boy with we ma get okay bless na here okay o wa fo we gbe si o gba o wa fo na do wa daga be na anya me tin odukun eri o ma be kian woto eri ma be ru le woto eri enye be hi o woto okobode buwa ono na abi ya o no edu no hedu obedu emi ha agwala wona mo no edu no gele hedu o da ya o ge o be na di e ba e erio abi wa ame erio abi wa anyon erio abi wa itaba no wa mi be na ya we di eniyan be he be na di ba e ya we eniyan be na di e ba e erio abi wa ame erio abi wa anyon erio abi wa itaba be na di ba e eria we ne mi oga me eria we ne mi oga nyon eria we ne mi itaba going gone Tamo when are the bae area be won amen amen area be da anyon ta die area be da anyon area be sie itaba ashitaba asie isiga asie abe sie itaba eya be wan me eya be dajon da be sie itaba ayon won pemba eya be wan amen won no we won gbe no boye ba ya be wan anyon adai awa wan anyon mami no wa anyon ona mo ye opu ada àwọn if na da baby na won e pa wa ya won mi wa àwọn go anyon akoda dekere bo we mudia we da gbe dekere bo we mudia mother ana o ri odo the itaba ya sie itaba gbe o won pe ma gbe o ma gba spell keke gbe a sie itaba won pe ma wa babo o gbe babo okay e bo pa ya won anyon àwọn ata àwọn anyon ino do ma ya won anyon àwọn Constance ya we ya won anyon sorry ya won ame I'm sorry ame ya won ame ya dajon that's good ya si itaba sie asie itaba sa ya we wa ya wo Father Moragbon ya won anyon I'm sorry ya won ame ada itaba anyon yes asie itaba wa gbe ha o ma gbon se kankan wa ha don't tell one si itaba
Oh, that's Sitaba. You don't know you. Ubeu mata. Ya Sitaba. Ubeu amato. Ila won anyo. Ila de ya won ame. Ila da anyo. Ila Sitaba. Amato. Ogbele kwa. Ubeu ewopa. Ila won ame. Ila won enwanyo. Ase Itaba. Ewopa. Àwọn amẹ adanyan ase itaba ẹwọpa gbẹ ooo ìnàbọlẹ ìyàwọn amẹ adanyan ase itaba gbẹ ha o àwọn gómìnà ẹwẹ ìnàbọlẹ àwọn gómìnà ẹwẹ yàgbọn wọ à oko rẹ tẹmọta ni akédìmẹ ọwọn ọdá ọdọ rẹ ṣe àkùbọ́dé gbówá àwọn àyàn àwọn amẹ tá da àyàn tá ṣe tábà mìíràn lọ́kà yìí náà wọ́n ní ayé àdòyọ́ páìkẹ̀ ayé àdòyọ́ eyín ẹ̀yìn àgbàlọ́ ayé àdòyọ́ ó ti sẹ̀rẹ̀ ní ènìyàn yìí náà ènìyàn ẹ̀dúkú rẹ̀ gbọ́n ẹ̀gẹ́gẹ́ o. Half a minute. Edukure. Half a minute. Edukure. Going. Edukure. Ave Solomon. Dum diabo na. Ye woga Kingsley of Yasuki. Your Maria. Ah. Oh no. Edukura going, gone. Calmo. Edi ki ri edukure. Edi ki ri wa ye mi on pa baku oni o magbe. Mi on pa keke ona ya baku magbe. Okay. Adoge wọ́n pẹ́ ma ẹ̀dúkù wọ́n pẹ́ ma ẹ̀dúkù rẹ̀ ọ̀gbẹ́ ọwọ́ agbẹ́sọ̀ wa wọ́n pẹ́ ma ẹ̀dúkù rẹ̀ ìmúdá òwò máa gbẹ́ o ọ̀gbẹ́ wọ́n pẹ́ ma nà ọ̀gbẹ́ ẹ̀dúkù òwò máa gbẹ́ mo baku mami ri ore wana he odukure ri edukure o edukure ukure eba na baku osabo ehi edukure ma ri aroh o ri edukure magbe o dada kidime magbe aroh o edukure na bolele magbe amato magbe akidime magbe omaragbon magbe nabulele magbe won pa magbe de ka boge edukure re aroh re wa ka bo ada ho wa eri na opa wa ye ya wa osarie me osarie me rie osarie me usarobo urese okay all right odi gbera o gbera ẹbọ igbodin going ẹbọ igbodin o going ó dín ẹbọ ẹgbẹ ẹsẹ tí ń tẹ̀lé gbẹ̀ẹ́ ẹgbàgbọ́n ó ní ẹbọ igbodin going gone okay wàrẹ́ o ẹbí òòyì gbí òòdì ìní
eboyi gbodi ini eboyi gbodi o ma rí èyí náà yé wọn ọmọgbà wọn yọpá bákù ọmọgbà yeye àgẹrẹ o ṣàbò ẹyìn eboyi gbòòfin wọn náà yà yí orí tí wọn bọ gbẹ kàfí ìdí ọtí agbọn òdì wọn náà rí ẹ kàfí ọtí ọhún o ṣàbò ọtí ọhún Friday ọmọ agbọn ẹbọ igbódin gbẹ o akíndìmẹ ẹbọ gbódin gbẹgbẹ akíndìmẹ wọn nínú gbẹ ẹbọ gbódin ẹgbẹ náà ẹbọ igbódin ó di iyọ ẹbọ igbódin sọyàwé ẹbọ gbódin máa gbá ẹbọ yìí owó ẹpẹ máa outreach ẹbọ igbódin gbẹ o amato ẹbọ igbódin gbẹ o ẹbọ pa ẹbọ gbódin ẹbọ gbódin rita ìdàbúlẹ̀lẹ̀ ẹbọ igbódin gbẹ o ẹ̀mẹ́kẹ̀rẹ̀ nánárí èyí yí wà bánárí èyí yọ ọ́nà òfin àìwà ẹ̀wẹ̀ ẹ̀dọ́ mi ó yà ẹ̀dọ́ ẹ̀dí o yìí mi ó yà ẹ̀nùwẹ̀ ẹ̀dọ́gbẹ̀ ẹ̀dọ́ mi ó yà èyí ọmọ náà ó mánárí èyí yọ̀dọ̀ kí ẹ̀dọ́ mi ó yà all right lórí sọ pé ẹ̀wọ̀n ọ̀sì hà ẹ̀wọ̀n ọ̀sì hà ẹ̀wọ̀n ọ̀sì hà Sabo yes ẹbọ igbódin okay tapping error okay ẹ̀wọ̀n ọ̀sì hà going going maka ẹ̀wọ̀n ọ̀sì hà náà yìí ọ̀ká wẹ̀ yìí ẹ̀wọ̀n ọ̀sì hà going ẹ̀fìàn báyìí o going gone táwọn mu ẹ̀wìn àánì ọ̀sì ìhí à ẹ̀wọ̀n ọ̀sì hà. Okay, ayimiọyin Andre Amato ẹ̀wọ̀n ọ̀sì hà okay gbẹ̀yì Sabo ẹ̀wọ̀n ọ̀sì hà gbẹ̀yì ẹ̀hún ẹ̀pẹ̀mà ẹ̀wọ̀n ọ̀sẹ̀ yìí hà wé ìyàwó o but màmá yá he ní ẹ̀dọ́ tàbí ìjọba yá wí ní ẹ̀wọ̀n ọ̀sẹ̀ yìí hà ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà okay ọmọ ẹ̀gbọ́n ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà wígbẹ ọ̀nàdì ẹ̀yọ ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà however màá yá he ní màá tàbí ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà okay wígbẹ o ẹni ìbáyìí Friday ọmọ ẹ̀gbọ́n wígbẹ okay akíndìmẹ ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà gbẹ o ẹ̀wọ̀pá Emmanuel ẹ̀wọ̀n ọ̀sẹ̀ hà sí hà yìí náà yọ mbẹ́kù sí hà ọ̀sẹ̀ hà ọ̀sẹ̀ hà ìhà nàbúlẹ̀lẹ̀ ẹ̀wọ̀n ìhà okay gbàgbẹ́ o ẹ̀wọ̀n àti àwáyẹ̀dìkà ẹ̀wọ̀n nsọ agbadie na wọn nọrọ mu orion ọsẹ ìhà nàfi nànàfi àyàfi àwọwọbọ ẹ̀wọ̀n ọsọ ẹni ọsọ ni olùdó ẹ̀wọ̀n ọni ọsẹ ìhà nàfi dùwà ẹ̀wọ̀n ọsì àpòbọyọ kwai ẹ̀fọ́ mọ ẹ̀fẹ̀ ẹ̀fọ́ mọ ẹ̀fẹ̀ ẹ̀fìyàn báyìí o ẹ̀fọ́ mọ ẹ̀fẹ̀ zẹ́bẹ̀ ní zẹ́bẹ̀ wait manado ya gún sentence o zẹ́bẹ̀ ní ẹ̀fọ́ mọ ẹ̀fẹ̀.
going. Something I going for going gone. F-E-O, me-O, re-F-E-A. F-O-M-O, F-E. F-O-M-O, F-E. Oh, F-O-M-O, F-E. Agimioyi. Amato, F-E-O-M-O, F-E. Eddie Manado, F-E-O-M-O, F-E. Oh, F-O-M-O, F-E. F-E-O-M-O, F-E. Oh, F-O-M-O, F-E. One pama, F-E-O-M-O, F-E. Ẹ̀fọ́ tuta o tùpá ẹni mẹ̀yà hẹ́ni ẹ̀fẹ́ ọmọ rẹ̀ ẹ̀fẹ́ o ẹ̀fẹ́ ọmọ ẹ̀fẹ́ sàbò ẹ̀fọ́ ọmọ ẹ̀fẹ́ gbẹ́ o ọmọ agbọ̀n ẹ̀fẹ́ ọmọ ẹ̀fẹ́ ọ̀tàǹgbè ẹ̀fẹ́ ọmọ ẹ̀fẹ́ ayà hẹ́ni àti ẹ̀fẹ́ ọmọ ẹ̀fẹ́ ẹ̀fọ́ ọmọ ẹ̀fẹ́ ok ayélujára nàbúlẹ̀lẹ̀ ẹ̀fẹ́ ọmọ ẹ̀fẹ́ gbẹ́yìí ṣùgbọ́n ọ̀rọ̀ ayé ní ìmọ̀ntàn àwùjọ fún ìdíwẹ̀ ẹ̀fẹ́ ọmọ ẹ̀fẹ́ ẹ̀fọ́ ọmọ ẹ̀fẹ́ ọ̀rá ẹ̀ wọ́n sọ pé ẹ̀dúnwó ìyòfó màkàbí gbọ́n yìí ẹ̀dúnwó ìyòfó gòyìn màkàbí gbọ́n yìí ẹ̀dúnwó ìyòfó gòyìn. Okay, que nous sommes une bonne guerre, nous avons un carré bon yé. Et d'où oui, il faut. Going, go. Tant bon. Et dit oui, il fi oh. Très bien. Et d'où oui, il faut. Ẹ̀dúnwó ìyòfó. Ayàn Andrea Amato. Ẹ̀dúnwó ìyòfó. Ọ̀gbẹ́. Wà máa o. Sàbó ẹ̀hì. Ẹ̀dúnwó ìyòfó. Ọ̀gbẹ́. Ìyà. Òkú rẹ̀. Ọmọ àgbọ̀n. Ẹ̀dúnwó ìyòfó. Báàkù. Yèkèwò náà báàkù. Iyo. Iyo no ma o hofo iyo no eduwu iyofo na belele eduwu iyofo gbe ebo pa Emmanuel eduwu irofo iyo dika utaba no you're confusing arrow with arrow h irofo iyofo ri irofo ẹdunwo irofo láyà kàí arágbọn náà ẹ máa wúyò àwòrán ẹfọ nìyó náà ìlòfo ẹgẹ nìyó ìlòfo àyíwúyò àwù àyíwúyò ọpọbọyọ gbàgbàgbàgbàgbà èmi àgbà lọ́wọ́ náà èmi ẹgẹgẹgẹgẹgẹ ọ̀nà yóò kékeré o bonus wá. Èmi na tètè. Victor Wafo yà sí wọn bá. Èmi na tètè. Owó eva eha edan. Iṣẹ́ eha ìyàn èmi na mané do tètè àtètè. Wọ́n na tètè bí yà. Àlọ́ ẹ̀ náà wà fò. Ẹ̀ náà wúwo yàgà àgẹ́ fúnlẹ̀ lè fò. Àkọ́ fífi àkọ́ ṣẹ́kùkù. Àkọ́ àdọ́lọ̀ yìí. Ó ní ẹ̀mí na fún dẹ̀. Okay. Gbẹ̀nú ẹ̀ bọ̀. Númọ̀ ẹ̀ tí gbẹ̀nú ẹ̀ bọ̀. Going. Okay, going. Okay, going. Donc, pas bien voir, oui, bon, deux pas bien voir, oui, bon. Eh bien, 8. N'a de tête à tête. Going, go. Et lui, voyez, vraiment,
Uma yo pawo bon pawo. Wa en va gbe pawo. Uma ti gbe ade ki no ma wa mo san de la. Do no ma pawo ba e pawo. Wa gbe ya o se okay. Wa se wa gbe ya. De wa gbe ya. Wo e ba ya ede. Iṣẹ́ ya ira me o ya e wo. Wa gbe ya. Iye won pe ma. Owó ìbá ìhà ìdẹ iṣẹ́ ìhà ìhìn wọ́n pè mà wá gbogbo ọ̀rọ̀ wọ́tá òun táwọn mú ebi mànàdó àtẹ̀tẹ̀ nù wà ó kà ọwọ́ amẹ́ àtẹ̀tẹ̀ amẹ́ wà sí gbé nà mẹ́yé nù ọgbà yé àtẹ̀tẹ̀ amẹ́ wà wá yà mẹ́ fúrufúru wà yà kọ́ eyín ẹ̀wẹ̀ gẹ́ ó tẹ̀tẹ̀ amẹ́. Utetabe. Atete ebe amen I after kezeri. Oh, I love furu. Amen. You want to be amen. Okay. Ego. Atete ego. Atete ego. Ebaye. Atete ebaye. Wuri ebaye nuwa zagari. Wa zagari wa bikido na ri omi rumaye. Ebaye atete ebaye. O fi gbon. Hey! O fi gbon ebi na ale baye. Fi gbon na ale ba atete. Atete. Eri ma no kwa ge. Iba no kwa ogi abi owe oku na teta ame. Ebe te to fi gbon. Oku na te to fi gbon. Ebe te ti go. Du wa ba yon carbon ha o ito. E di on e ba no kwa ta. Eri ba no kwa ogi abi yon ta. Owo ku na teta ame. Ebe te te o fi gbon. O ma da teta me. Ebe se ti tete o fi gbon. O me owo ku na tete o fi gbon. Ebe te ti go. Ile wa no. O ko na gba tete fi ame e gba tete o fi gbon. O ko na gba tete o fi gbon ebe gba tete go. Ana very man de. O fi gbon. O pon. Ate tu pon. E wa e bi ore da wa yu pon. Na yo do da ebe ye la o be ye da. E gede de ba te tu pon. Ate tu pon o ya so. O e gede do pon pa amen. Ate te na ge so. Ate tu pon o na to. O ma te te o de do so. Wo so to wa ya do be. Wa na mi go do ya do be. Ate tu pon. Tu pon. Ate tu won. Iye asuwon no ma jare wa wo to go tete. O je so ya e. E o la lo wa la no wo la so we no. E ga ba no. Ate tu won. Egbe atete egbe wa na atete egbe na tete o. Yo so wa fu ka ibon. Egbe na tete o. Atete egbe atete ayamekwe aibin aipakon oni o tete gbe. Èmi ó ṣe atete re èmi ó ṣe ya oka èmi na mu yuru ena èmi ó ṣe na fi atete o wa lo ẹnu díẹ̀ fún audio fi kinu mi oge na atete abayi ayan Andre amato egbe e ma ta don o se e ma ta don atete o se e ma ta don nita inabule le igo e de wa no o usa bo egbe ibaye e ma ta upon igo unwon e ma ta ke ba me usa bo unwon mi ge o wi on mi ani unwon be me na iru ya ze do unwon be wana mi ebi watana wana mi mi unwon okay ayire bai so abu ya ebo 1 2 3 4 5 wa gbe han wa gbe friday mo agbon igo e mata ogbon o mo tete pupon yes atutu pon o to egbe ejodun atete gbe awo 1 2 3 gbe awo won ipe ma ayo ateta
aoga tete agba o agba afeko na ekuwela o unu atetunu ose yes ateto se ubo o uhun o akon o eho o agbon o evidendo tete ma wata na no ga tete wọ́n pè má wọ́n ní sàn too much o too much gbó tẹ́lẹ̀ ẹ̀dí ọ̀nà o ẹ̀bùn ọ̀pá igbó ẹ̀dí ọ̀nà upọ̀ ẹ̀dí ọ̀nà ọmọ tètè ọmọ àgbà ọ̀rọ̀ ọmọ igbe àtètè abíkú yẹn wà tètè gbé ẹ̀rẹ̀dẹ̀dẹ̀ mànáwó Facebook abẹ́ sista ima ẹ̀tí ima níkù ìfòtó yẹn wà lẹ́wọ̀ mọ̀ṣẹ̀ ìdí àná ni àrídẹ́rẹ́ ìfòtó wọ àmà àrídẹ́rẹ́ ìbẹ̀dàdẹ́rẹ́ ìwẹ̀ ọ̀bọ̀lọ́pàá ẹ̀rẹ̀dẹ̀ àrúdọ̀ ni màá dóbi ò sí orí bí ẹ̀dọ̀ mí nà mọ̀ṣẹ̀ gbé kó kìdá yẹn mi ò dín àná ẹ̀wọ̀ ẹ̀mí yẹn ìwà dáa kàkà bọ́ ìwà dáa okay igo upon egbe owa oga tete mayi wọ́n pè má akusana wọ́n yìí ló wọ́n pè má ta owó akusana ní iye wa tá mi yẹn wá dògbọ́n wọn náà akusana wọ́n yẹn bá níbi ẹ̀ka àwọn àmì akusana àwọn adìyẹ akusana àwọn náà wà á filẹ̀ àwọn náà fi ọgbà náà yà ilé àrùn ìtàbà mà níbi ẹ̀ka bá àwọn náà rúlẹ̀ àwọn àṣìwò yà pàǹpàǹ iye wo náà fẹ́ kó náà àtẹ̀tẹ̀ èdè ìbí táwọn èyí ní mú ẹ̀ náà wọ́n náà kí urúgbà àwọn ètẹ̀tẹ̀ àmì àtẹ̀tẹ̀ ẹ̀gẹ̀ mà níbi ẹ̀ka àwọn àmì ní wọ́n wà wọ̀ ẹ̀ náà má wà àwọn náà mí ẹ̀ àmì ẹ̀ má wà wọ̀ ẹ̀ àwọn yóò wọ̀ ẹ̀ iye wọn náà mí ẹ̀ àtẹ̀tẹ̀ wọ́n wà wọ̀ ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ o àtẹ̀tẹ̀ àwọn èmi wáyé àgẹ̀lẹ̀ wáyé ọ̀dọ́ yọ àgẹ̀lẹ̀ tètè náà o yọ wà náà o ó sàbò ọ̀bí hàn wà mí ó sàbò wà kó bọ́ ní sàbò ìmọ̀ sọ̀rọ̀ èmi ìṣe àìní àìpọ̀ bọ́ ní àmì mi ṣe o wọ́n ẹ̀pẹ̀ ma ọmọ mi ṣe ọmọ agbọ̀n ọmọ ìhà Emmanuel wọ́pọ̀ ọmọ ìhà dùbà mí ọ̀nà ok ọdún ìrìn ẹ̀dọ̀ ya agùn ọ̀bẹ̀ mà ya agùn ẹ̀rẹ̀ mà agùn wọn náà wà gbà o ọ̀pọ̀ sàlẹ̀bọ̀ ìyẹ̀dẹ̀ náà wà tẹ̀lé àárẹ̀ o ẹni ọgọ́ náà yà kọ́ wà ọ̀pẹ̀ gbé wùtọ̀ ẹ̀ọ́gọ́ pa bàbá ẹ̀ọ́gọ́ ìhìn ọ̀bẹ̀ wùtọ̀ àbẹ̀ Nàìjíríà ẹ̀ mà yà wẹ̀ nana wà tẹ̀lé àárẹ̀ wà kóyọ̀ ìyá àpọ̀ ibẹ̀ ẹ̀dùsọ̀ àdánkọ́ ẹ̀ má yà kó sàlẹ̀bọ̀ ọ̀wé kìí àdàndé o wọ́n yà lórí ẹ̀ náà wà wẹ́sẹ̀ àti wà lákọ̀ọ́ni wà àti sàlẹ̀bọ̀ àkọ̀ọ́ni wà o ìṣẹ́ wà àti ẹ̀bùn àkọ̀ọ́ni wà o ìṣẹ́ wà àti irú àkọ̀ọ́ni wà o ìṣẹ́ wà àti ẹ̀fẹ̀ àkọ̀ọ́ni wà o ìṣẹ́ wà àti ùtọ̀rẹ̀ àkọ̀ọ́ni wà o ìṣẹ́ ìyá nǹkan náà yà fẹ́ ra màwá gbé o ìṣẹ́ ọba ẹwà ìnà rẹ dòwò ọra tó ìpẹ̀rẹ̀ kété ẹ̀rí ẹ̀rá máa wà ìrá máa ọ ìyẹ̀pọ̀ ẹ̀wọ̀n dúgí ẹ̀ ọba yìí lọ́bọ̀ ẹ̀wì o ìṣẹ́ ọba àtọ́rọ̀ pé ìṣẹ́ wà á retọ́ wà á repẹ́ o sábọ́dé bàdó o wà yá agbá òkútọ́ o wà á gé wà á mú mami máa rò o agba òkútọ wagi agbọ̀nhẹ́ ayọ́bọ̀mú agbọ̀nhẹ́ ẹ̀dọ́yà ayọ́bọ̀mú ẹ̀dọ́yà abíẹ̀lẹ̀ bàmọ́ wàrà abíẹ̀lẹ̀ kàkàbọ̀ abíẹ̀lẹ̀ bàmọ́ wàrà abíẹ̀lẹ̀ o màbí abú wíńdà wọ́wọ́ èrè bú màá jẹ́ ẹ̀wọ́ bẹ́ẹ̀ dọ́mú màmí màbò bàndínyà ẹ̀rọ bàǹtíàbọ̀rẹ̀ wàrà abíẹ̀lẹ̀ wàrà ẹgbẹ̀mọ́ wú ìyà
ọgwụ ame agbe ame gbọrọ abiele o makoyo we an do so abade ba ma ya o ise we an do bye bye